Ìwé Jẹ́nẹ́sísì orí 14. Ó sì ṣe ní ọjọ́ Amrafeli ọba Sinari, Arioku ọba Elasari, Kedolaomeri ọba Elamu àti Tidali ọba àwọn orílẹ̀-èdè tí wọ́n bá Bera ọba Sodomu jagun pẹ̀lú Bisa ọba Gomora, Sinabu ọba Adma àti Semeberi ọba Senoimu pẹ̀lú ọba Bela, èyí ní Soari. Gbogbo àwọn wọ̀nyí ni ó dàpọ̀ ní àfonífojì Sidimu tí í ṣe òkun iyọ̀. Wọ́n sin Kedolaomeri ní ọdún 12. Ní ọdún 13 wọ́n ṣọ̀tẹ̀. Ní ọdún 14 Kedolaomeri wá àti àwọn ọba tí ó wà pẹ̀lú rẹ̀. Wọ́n kọlu Refaimu àti Asteroti Kanaimu àti àwọn Susimu àti Hamu àti àwọn Emimu ní pẹ̀tẹ́lẹ̀ Kiriatimu. Àwọn ará Ori ní òkè Seiri wọn títí ó fi dé igbó Parani tí ó wà ní ìhà ijù. Wọ́n sì padà, wọ́n sì wá sí Emispati, èyí ní Kadeshi. Wọ́n sì kọlu gbogbo oko àwọn ará Amaleki àti àwọn ará Amori tí ó tẹ̀dó ní Hasesomatarari pẹ̀lú. Ọba Sodomu sì jáde àti ọba Gomora àti Adma àti ọba Seboimu àti ọba Bela, èyí ní Soari. Wọ́n sì tẹ́gun sí ara wọn ní àfonífojì Sidimu. Sí Kedolaomeri ọba Elamu àti sí Tidali ọba àwọn orílẹ̀-èdè àti Amrafeli ọba Sinari àti Arioku ọba Elasari ọba mẹ́rẹ̀ẹ̀rin sí 5. Àfonífojì Sidimu sì jẹ́ kìkì kòtò ọ̀dà ilẹ̀. Àwọn ọba Sodomu àti ti Gomora sá, wọ́n sì ṣubú níbẹ̀, wọ́n sì kú. Àwọn tí ó kù sì sá lọ sí orí òkè, wọ́n sì kó gbogbo ẹrù Sodomu Gomora àti gbogbo oúnjẹ wọn, wọ́n sì bá tiwọn lọ. Wọ́n sì mú Lọ́ọ̀tì arákùnrin Abram tí ń gbé Sodomu, wọ́n sì kó ẹrù rẹ̀, wọ́n sì lọ. Ẹnìkan tí ó sá àsálà dé, ó sì rò fún Abram ní Heberu ni. Òun ṣàtẹ̀dó ní igbó Mamre, ará Amori, arákùnrin Eskoli àti arákùnrin Aneri. Àwọn wọ̀nyí ni ó ń bá Abram ṣe pọ̀. Nígbà tí Abram gbọ́ pé a di arákùnrin òun nígbèkùn, ó kó àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ tí a ti kọ́, tí a bí ní ilé rẹ̀ jáde, 300 ènìyàn ó dín 2. Ó sì lépa dé Dani. Ó sì pín ara rẹ̀ òun pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ sí wọn ní òru. Ó sì kọlù wọn, ó sì lépa wọn dé Hoba tí ó wà ní apá òsì Damasku. Ó gba gbogbo ẹrù náà padà. Ó sì gba Lọ́ọ̀tì arákùnrin rẹ̀ padà pẹ̀lú, àti ẹrù rẹ̀ àti àwọn obìnrin pẹ̀lú àti àwọn ènìyàn. Ọba Sodomu sì jáde wá pàdé rẹ̀ ní àbọ̀ ìṣẹ́gun. Kedaraomi àti àwọn ọba tí ó pẹ̀lú rẹ̀ ní àfonífojì Save tí í ṣe àfonífojì ọba. Melkisedeki ọba Salemu sì mú oúnjẹ àti ọtí wáìnì jáde wá. Òun a sì máa ṣe àlùfáà Ọlọ́run ọ̀gá ògo. Ó sì súre fún, ó sì wí pé ìbùkún ni fún Abrahamu ti Ọlọ́run ọ̀gá ògo, ẹni tí ó ní ọ̀run òun ayé. Olùbùkún sì ni Ọlọ́run ọ̀gá ògo tí ó fi àwọn ọ̀tá rẹ̀ lé ọ lọ́wọ́. Òun sì dá 10% ohun gbogbo fún un. Ọba Sodomu sì wí fún Abram pé, dá àwọn ènìyàn fún mi kí o sì mú ẹrù fún ara rẹ. Abram sì wí fún ọba Sodomu pé, mo ti gbé ọwọ́ mi sókè sí Olúwa, Ọlọ́run ọ̀gá ògo tí ó ní ọ̀run ayé, pé èmi kì yóò mú láti fínrí òwú títí dé okùn bàtà, àti pé
èmi kì yóò mú ohun kan tí í ṣe tìrẹ, kí ìwọ má bàa wí pé mo sọ Ábúráhámù di ọlọ́rọ̀, bí kò ṣe kìkì èyí tí àwọn ọmọ ọ̀dọ́kùnrin ti jẹ àti ìpín àwọn ọkùnrin tí ó bá mi lọ, Abneri, Eṣkoli àti Mamre, jẹ́ kí wọn kí ó mú ìpín titi wọn.